Tẹ́rù lélẹ́ là ń sọ. Òun náà tó kulẹ̀ orí òkú là ń jókòó sí kọ́lọ́ sànù. Àní bàbá láńlọ́ọ̀dù nù. Èmi tí mo kú mọ́rùn ní tẹ̀lé. Ó rí tèmi ni. Ṣé mo yan ni? Ó rí rìn mi ni. Ẹ má bínú. Ta ni ó ń ṣe ló ń sinú yín àbí ta ni bẹ́ẹ̀ di ẹ fẹ́ ṣe 51 years short stage ni. 74 ni. 74 ni. Ṣé ẹ ti pẹ́ tó bẹ́ẹ̀ ni? Àkùsáàdì. Ọlọ́run ní ẹlẹ́rìí. Ẹlẹ́dẹ̀ ń gbé ní àgọ́rùn. Ọyẹ́ ló sọ wá ti dúró ẹjẹ́ ọmọ lọ. Wọ́n mọ̀ pariwo orí bí wọ́n mọ̀ ṣe bí pọ́lọ́ ní. Olú ìdí ẹgbọ́ ta o. Ẹ wọlé rẹ̀. Yóò bá gbà yẹn lápò ara yín. Àlàpù. Ó yẹ wọlé ẹjẹ́ àlọ́. Wọlé ẹjẹ́ àlọ́. Ẹ máa bọ̀. Ṣọjọ́ láìsí tán bá sí. Wọ́n mọ̀ jẹ́ wọlé. Ìyá Bítù. Ó dàbọ̀.